Dúpẹ́ mo gbóyìnbó. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní katapila èyí mẹ́ta fò ṣálẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáré bí kẹ́tì. Ajá ọgbẹ́ la ṣe díẹ̀ ló lè o. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó mu tí bàbá mi mú kọ. Ṣé bómi gbóná ní gbogbo àjọ ń rìn? Àjọ bẹ̀ la ṣe díẹ̀ ló lè o. Sótán. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó wọ súùtù, bàbá mi wọ kẹ̀mbẹ́. Ṣé báṣọ ni gbogbo wa jọ ń wọ̀? Àjọ bẹ̀ la ṣe díẹ̀ ló lè o. Orin good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Ijó òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbójó breakings máa yára ju bàtà. Ṣé bẹ́sẹ̀ ni gbogbo wa fi túlẹ̀? Àjọ bẹ̀ la ṣe díẹ̀ ló lè o. Good morning sir. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning ma. Dúpẹ́ mo gbóyìnbó. Good morning sir. Welcome to Yoruba Kingdom TV, built by. This is an exclusive talks with Babaro for this moment, this time. Welcome to this program, please, everybody. Èdè òyìnbó kì í ṣe ti bàbá ńlá tó bí bàbá ńlá mi lọ́mọ. Bí n bá àwọn èèyàn mi nínú store, màá yá ṣe kí ni, màá yá sọ èdè, màá yá kí wọn wà ní ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ èèyàn. Ẹ káàbọ̀ ara bí mo ṣe tún gbede lónìí ní yàjóyàjó ní fẹ́lifẹ́li. There is some quick questions
for Professor Banji Akintoye that we want to chat with him. And these questions come from Dr. Ruben Abati, the one of Arise News in Nigeria. And thank God, and let me say, I'm happy for Arise News. Martin Loka Kakiri, they are now spreading across the African nations, and that is why I really know that we need to analyze this again in Yoruba. Ó yẹ ká tuntun sọ àwọn ìbéèrè gbáǹkọ. Ní jáde lé ikú àti àrùn lọ́wọ́ bó bá dẹ̀ jẹ́ pé o wà níbi iṣẹ́ lamẹ́ríkà ni tàbí níbikíbi nílẹ̀ gbogbo àgbáńlá ayé ò ní wọlé lé ikú àti àrùn lọ́wọ́ ìwọ pẹ̀lú wọn lẹ́ ó jọ délé tẹ́ ó kó kóòtù padà lọ sílé lágbára lọ́wọ́ Olódùmarè. Ohun tí mo kàn fẹ́ ṣe ni pé kọ̀ọ̀kan bá mi láìkí ẹ̀ mo dẹ̀ ti rí bàbá mi Adéwálé Adéyẹmí àwọn orúkọ tó jẹ́ original ẹlòmíì á wá sórí ètò àwa bó wa ó lè sọ pé òun Zuxi ó lè sọ pé Zùkẹ́ kí ló ń jẹ́ bẹ́ẹ̀ n ò ní bá wọn jó kọ burúkú láyè mi ọwọ́ tó fi ń pè ètò yìí ò ní fi mọ́ọ̀gùn jẹ ò fi kóre délé ni lágbára lọ́wọ́ Olódùmarè ò ní fi ralẹ̀ síbi tí wọ́n ti pa ó ẹ káàbọ̀ sórí ètò lágbára lọ́wọ́ Olódùmarè ọwọ́ rẹ tó fi tẹ fóònù tó lọ tẹ̀ ẹ́ mọ irú ẹni tá a wí Ọlọ́run ní jẹ́ kó jẹ tiẹ̀ mo wà ń bí o Adéyẹmí Ọláyẹmí mo wà lórí ètò bẹ́ẹ̀ ni mo wà live and direct bẹ́ẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ yìí mo kí yín ojú ò ní tì yín fair use ẹ jẹ́ kí n sọ fún àwọn ará. I recall that you led the struggle for self-determination of the Yorubas. And now you condemn the splinter group called Òmìnira Yoruba. What is the difference between the bigger ideological movement that you lead and, the one led by Mrs. Modupe Onitiri Abiola? Could it just be that the difference is just method? Isn't the idea the same? Well, they are not the same. We started a movement for the liberation of the Yoruba nation from Nigeria under existing laws of the international community. People don't seem to recognize that. There is a law, the United Nations Declaration of the Rights of Indigenous Peoples, permits every nation that wants to separate from the country that they belong to now to do so. But you have to do it peacefully. That's a provision. You cannot say because you want self-determination for your nation out of a country, you want to destabilize a country, you want to break down the peace of the country, you want to attack the laws of the country. No, that's not allowed. The movement that I lead is an intellectually sophisticated movement, disciplined, and no member, not a single person in the entire movement, and we are in the millions all over the world. We are in the millions. Not a single one of us will do what Mrs. Abiola did, what Onitiri did. And ìbéèrè àkọ́kọ́ leléyìí gbogbo ẹ̀yin ìyá wa nítorí pé àwọn ìyá wa kan ń bẹ tó dàbí ìgbà tá a bá sọ pé tán bá ti ń gbòyìnbó tí bàbá alànà ń sọ yóò dàbí ìgbà tá a bá sọ wípé bóyá bàbá bóyá ń sọ kukurúùkù ẹ̀yin tí ẹ gbóyìnbó jù mí lọ tẹ́ ti wà lórí ètò mò kí yín o àjọ ṣe lónìí ni ìyá mi Ìdòwú Owólabí lágbára lọ́wọ́ Olódùmarè ní tẹ́lẹ̀ níbi tó ti gbé lójú ẹ kó ojúmọ́ ìlú London. Bàbá mi alànà òun mo gbé wá sórí ètò lórí àkókò yìí bí mo sì ti gbé wọn wá
mo fẹ́ máa analyse ti Dr. Reuben Abati ìwọ tá o bá ti darapọ̀ mọ́ mi èmi pẹ̀lú bàbá Àlànà láwọn máa kobo Dr. Reuben Abati ṣe rí Dr. Reuben Abati ìkan lára àwọn gbónágbòǹgbò tí ń dátọ́ ní lẹ́nu ìgbín ni ó ń bẹ nínú presidency bákan náà lọ́ọ̀yà ni agbẹjọ́rò ni dókítà ni ó kàwé ó gbọ́n nínú ó gbọ́n lẹ́yìn ó gbọ́n nínú ó gbọ́n lẹ́yìn bí awo jígínní bákan náà Dr. Reuben Abati tá à ń sọ yìí ó ti bá Jonathan ṣiṣẹ́ Goodluck Jonathan wọ́n jọ ṣèjọba ńgbà tiẹ̀ ni ó mọ̀fin ó gbóná bí ẹlẹ́gbùú ṣànpọ̀nná ṣùgbọ́n òun pẹ̀lú bàbá Àlànà wọ́n wá jù béèrè ọ̀hún síra wọn Reuben Abati ó wá béèrè lọ́wọ́ bàbá Àlànà pé bàbá wá ń bí ńgbà kan lọ́hùn-ún ẹ̀wọ́ pẹ̀lú Dúpẹ́ kí ló yàtọ̀ sẹ́yìn méjèèjì tó ṣe wá ṣẹ́dúpẹ́ lọ́sàn-án gan ìyẹn Dúpẹ́ Onítìrí tó pòun aya Abíọ́lá ó pòun aya Abíọ́lá ni o kò fi marriage certificate tó fi fá olóògbé Abíọ́lá kò fi hàn mí n ò sì lè túbẹ̀ wò ẹ̀yin bẹ́ẹ̀ bá fẹ́ túbẹ̀ wò ẹ lọ máa tú èmi ò ń bá wọn tútù kùtù ń tèmi nítorí náà ńkọ́ ó wá béèrè Reuben ní bàbá ó ṣe wá sálẹ́yìn Dúpẹ́ ńgbà tó fẹ́ bàbá wa sọ fún pé sórí ńgbà ti bẹ̀rẹ̀ níta ń pè ní orílẹ̀-èdè Yorùbá fún ìwọ́rọ́wọ́ àti ìfàyàbalẹ̀ kì í ṣe ti gìrìgìrì kì í ṣe ti jà èyí tà wá líìdì àwọn ọ̀jọ̀gbọ́n ní bẹ́ẹ̀nbẹ́ ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ lẹ́nu bàbá Àlànà bàbá ẹ gbóhùn sókè ẹ má pè mo pẹ́ o. Not a single one of us. She and her people were entirely on their own. They are not part of us and we are not part of them in any way. Our struggle for self-determination has been pursued peacefully. We started in 2019 and this is 2024. That's roughly 5 years now, slightly under 5 years. And we have no record of violence. In the year 2021, in the middle of 2021, we launched a number of rallies, public rallies. The first one was in Ibadan, and it was very large. About 1.2 million people were present in that rally. And we thought, we had done well. But then we moved to Abeokuta, and people in Abeokuta were much larger in number than the ones in Ibadan. And we went to Shogbo, and from there went to Akure, and went to Ado-Ekiti. In Ado-Ekiti, the crowd was the largest ever. About 3.1 million people clogged the streets of Ado-Ekiti for the whole day. And in all of these mammoth rallies, nobody misbehaved. Nobody behaved in an unruly or unlawful way. The police didn't have to caution anybody. The police did not arrest anybody. Nobody was wounded in any way. It was a happy rally. Well, Prof. Young people, educated young people clamoring for their own country separate from Nigeria. That's entirely lawful. Reuben Abati ní sùúrù ó lè gbọ̀rọ̀ mọ́ bàbá ìlẹ́nu for the fact that wípé bàbá Àlànà ti ń lọ síbi 80 something. Reuben fẹ́ já ọ̀rọ̀ gbà ṣùgbọ́n bàbá yìí ó gbọ́n nínú ó gbọ́n lẹ́yìn bí Reuben náà ṣe gbọ́n lẹ́gbẹ̀ẹ́ tó gbọ́n lọ́tún bàbá gbóhùn sókè. Well, Prof, I recall that. Ngbà Prof parí ìbéèrè rẹ̀ tán lélẹ́yìí tó ń bẹ̀ ń bẹ̀rùn òun ni Reuben Abati wá tún gbóhùn sókè ó tún wá ń gbo bàbá jìgìjìgì bàbá ẹ lè lọ o ẹ lè lọ ó ní ìbéèrè kan tó yá tún béèrè lọ́wọ́ yín ìdí nìyẹn tá a tún wá ṣe bí eléyìí tí wọ́n tún lọ sí ìpele ìkejì ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ bàbá ẹ wo bí ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀ ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ béèrè lónìí mo lè dá yín lóhùn ní díẹ̀díẹ̀ ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ bàbá Àlànà tá a gbé wá tá a analyse ọ̀rọ̀ tiwọn
òun ni mo fẹ́ kẹ́ ẹ fàyàbalẹ̀ fún ńgbà tẹ́ ẹ bá ti wá gbọ́ tán mo wá fẹ́ kẹ́yìn fúnra yín wá wò ó torí ẹnìkan ló pè mí ó ní bàbá mo ní kí ni èmi kọ́ ń bàbá o ọmọ kékeré ni mí ó ní ẹ fi yẹn lẹ̀ jàre. alànà lọ sọ ǹjẹ́ báwo lẹ ṣe rí i sí mo lè wò ó ń bẹ̀ ó ní tí eléyìí tìrú bẹ́ẹ̀ ni àbàtì tó ṣe interview fún bàbá alànà mo ní kí ló go wrong ń bẹ̀ ó ní èmi rò pé bàbá ò dáhùn ìbéèrè yẹn dáadáa ni tí bàbá ò bá wá dáhùn dáadáa ṣẹ́mi wá ní kí n fẹ́ gba sídìí bàbá ni àbí ọmọ bàbá kọ́ ni ní nọ́mbà rẹ̀ kó o pè é bóyá o fẹ́ gba sídìí bàbá kó o bó bàbá dáadáa ṣùgbọ́n ó lẹ́yìn nǹkan ó lóun wò wípé ó lẹ káwọn bàbá ó sọ̀rọ̀ dáwọn ibìkan mo ní njọ́ mi ń gbà bàbá wá fẹ́ sọ̀rọ̀ wàá ti ṣe kíni wàá ti pé bàbá mo fẹ́ sọ̀rọ̀ bàbá ẹ dákẹ́ mi ó sọ tèmi náà ẹ jẹ́ ká tún lọ ẹ jẹ́ ká gbàgbé ẹni tó pè mí òun yóò máa gbọ́ mi báyìí ẹ jẹ́ ká gbọ́ èsì tí bàbá alànà tí Yorùbá tó fúnrú bẹ́ẹ̀ ni àbàtì tó gbọ́n nínú tó gbọ́n lẹ́yìn bí oyin. The papers today. That's who we are. Well, Prof, there is a story in the papers today saying that you, as a leader of the Yoruba self-determination movement, you have now written to President Bola Ahmed Tinubu to say that Yorubas would like to break away from Nigeria through negotiations. Do you think that President Tinubu will allow his government to sit at a table with some Yoruba people saying they want to break away from Nigeria when Section 2 of the Constitution says that Nigeria is indissoluble and indivisible? That's what the Constitution of Nigeria says. But the law of Nigeria also, part of the law of Nigeria says that self-determination is. Ẹ wo bí ojú tẹ̀yin fi wo àwọn ìbéèrè àti ìdáhùn ó yàtọ̀ sẹ́mi tẹ́mi fi ń wò ó èyí tẹ́mi fi ń wò ó yàtọ̀ sẹ́yìn fi ń wò ó ojú tí mo fi wò béèrè ọ̀hún àwọn ìbéèrè kan ń bẹ tó fẹ́ fòfin gbé bàbá lẹ́sẹ̀ kábíyèsí olódùmarè bàbá 89 káàṣà ọlọ́run mo tọrọ ń gbà mo bá ń dàgbà jẹ́ kó rí mi ó pé prápra bíi ti bàbá ìṣàánú mi o ṣàánú mi o ṣàánú mi ẹ̀yin tẹ́ ẹ ti tara bàbá ẹ tẹ́ ẹ ti fẹnu kọ kọ́lọ́run dáríjì yín béèyàn bá ń bẹ kó ṣiṣẹ́ ìlú òyìnbó fún 17 years ọdún mẹ́tàdínlógún kẹ́nìkan wá pè é kó lòun ríran kó lọ́lọ́run ti gba Yorùbá nation fún un kẹ́ni ọ̀hún kó fi édìndí ẹ̀ka kan kọ́ ikọ́lé kẹ́ni ń wá gbélé ọ̀hún fẹ́ni tó sọ pé òun ríran ni òun ti gba ẹ wo bí àwọn ìjọba èèbó kan ń fún Áfíríkà pa lọ́wọ́lọ́wọ́ kan ti ń fún Áfíríkà níjọ táláyé ti dáyé lẹ́wàá lọ bá wọn tí wọ́n wàá sọ fún ẹ pé wọ́n kọ̀wé búkú kan fún ọ kó lọ fi já sẹkítẹ́rì àtìgbà ẹ jẹ́ agbọ́n tí bàbá ò dá lóhùn bàbá ẹ gbóhùn sókè. Legitimate right. Well, because when the United Nations passed the declaration, Nigeria was a signatory to it. Nigeria brought the law, that declaration, to the National Assembly. The National Assembly approved it, and the President of Nigeria signed it. That made it part of the law of Nigeria. The same thing with the Africa Charter of Human and People's Rights. But Prof, sir. The President of Nigeria brought it to Nigeria, took it to the National Assembly. The National Assembly approved of it. Then the President signed it. That makes it a part of the law of Nigeria. And courts in Nigeria have declared, have made the statement. Wo bí Rúbẹ̀nì Àbàtì jẹ́ kí bàbá yóò sọ̀rọ̀. Bàbá yìí jẹ́ kí Rúbẹ̀nì ó mọ̀ nǹkan kan. Ìgbà tó yá Rúbẹ̀nì ló dá n ó lọ ṣẹ́ ẹ̀kí ẹ̀ wò. Ọgbọ́n jàgbára. Rúbẹ̀nì ẹ̀rí ẹ̀fẹ̀ tí gbàlà yí ọ̀rọ̀ n ò pọ̀rọ̀ mọ́. That fighting for self-determination is not unlawful in Nigeria. So we are not doing anything unlawful. Yes, sir. And we have no reason to want to stop it.
But sir, correct me if I'm wrong. The same Nigerian constitution says that even when we sign international covenants and conventions, it becomes law in Nigeria when it is domesticated. Now, you are an Awoist. You were part of the Awo movement and all of that. Awo, the late sage, wanted self-determination in the constitution, 1916, 1963. He never succeeded. And the Nigerian constitution does not allow anybody to say they want to break away from any part of Nigeria. So I don't know. I mean, you are the teacher of history. The law, the laws of Nigeria allows individual Nigerians or groups of Nigerians to advocate for self-determination for their people. That can. ẹ bá ń ṣábà báyìí látẹwà tó gbọmọ pọ̀n ìwọ tó ò bá lè láìkì tó ò bá lè lọ́ọ̀fù bí ìgbà téèyàn bá ń wo ọmọ ìyá rẹ̀ tẹ́nìkan sì fẹ́ du lọ́bẹ ni kọ̀ọ̀kan tiẹ̀ pín kọ́ gbọ́hùn tí wo bí lẹ́yìn ìgbà tí bàbá yìí ibi táwọn ọlọ́run ti bà mí lélẹ́yìí lẹ́yìn ìgbà tí bàbá yìí ṣe ìjọkùrọ̀sọ yìí pẹ̀lú Arise TV ti kọjá bẹ́ẹ̀ wọ́n ti fọ́nká gbogbo ilẹ̀ Áfíríkà ò tí ì gbọ́ ni nítorí náà èdè Gẹ̀ẹ́sì tí bàbá ń sọ níbẹ̀ òun ló yẹ kí wọ́n sọ ìwọ tó ń sọ pé ṣé èdè Gẹ̀ẹ́sì ló yẹ kán sọ ni àwọn ẹlòmíì á kàn sọ̀rọ̀ jùá ọ̀rọ̀ á kàn jábọ́ látètè òkè mọ́ tìsàlẹ̀ wo bí jẹ́ ń ṣe lálàyé fún ọ. Ohun tí bàbá ń wé ń bẹ ní pé òfin tí ń bẹ lẹ̀ Nàìjíríà fún ara rẹ̀ ó lọ́wọ́ sí wípé kéèyàn kó lè sọ̀rọ̀ nítorí pé democracy èèyàn gbọ́dọ̀ lè jà fún ara rẹ̀ jà fẹ́tọ̀ rẹ̀ nítorí wípé a ò sí lábẹ́ ìjọba pákánleke òfin Nàìjíríà sì lọ́wọ́ sí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Àbàtì wá pé Awólọ́wọ̀ gbìyànjú kò rí ṣe kí ni wọ́n wá gbójú rẹ̀ bá wá nípa lọ jókòó ọmọdé ni ọ́ Rúbẹ́nì wá sọ pé àìmí náà gbà pé olùkọ́ ni bàbá nínú ètò ìtàn Rúbẹ́nì wá ní ó dáa ṣé ń bẹ́nu kan bàbá wá sọ fún un pé wo bí sórí nígbà táwọn kan parapọ̀ tán pé Áfíríkà mọ́ra wọn lọ́wọ́ wọn pé kinní kan ní Jẹ́nífà ńgbà kan tán lọ sáìnì bàbá sọ fún pé ńgbà tí wọ́n sáìnì wọ́n gbé wá sílé ìgbìmọ̀ aṣòfin bàbá sì tẹ́jẹ́ tẹ́nìtọ̀ ńgbà kan ńgbà náà ńgbà tán bọwọ́ lù bí president ò bá gbé wá ó ti dòfin nílùú inú Nàìjíríà ẹ wo bí ẹ̀yin èèyàn bàbá ìgbọ́n pọ̀ ẹ wá ń pín kórè wọn fọ́ dànù ẹ jẹ́ kí n gbọ́ bàbá bá ń fún lésì bá ń fún Rúbẹ́nì lésì. Cannot be contradicted. The laws of Nigeria allows peoples in Nigeria to advocate for the self-determination of their people. Well, I'm just that's the law. Well, but and that's why when we went on rallies and so on, nobody could arrest any one of our. Is that true or false? Bàbá mi Screen Gold kò ní bàjẹ́ fún yín Adéyẹmí Ọláyẹmí kò ní bàjẹ́ fún yín mo gbé fún yín sá Adéyẹmí ọ wọ́n ní à ń gbà mo gbọ́ interview lánàá wọ́n lórí àwọn ń wú ni ẹ gbọ́ bàbá mi Screen Gold orúkọ yín gan lágbá pọ̀ ó ní ọpọlọ bàbá yìí mú yányán àbẹ́ gbọ́ ojú rẹ̀ ò ní fiọ́lẹ̀ sáyé bàbá mi Screen Gold ẹ̀ ní yàwèrè lọ́jọ́ birthday wo bí ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá mọ nǹkan tí bàbá ń gbé kalẹ̀ ní kábíyèsí Olódùmarè ó ti rìn kọjá Áfíríkà ó ti da gbogbo ìlú rú gbogbo ìlú ti sọ pé ṣé pé lóòótọ́ òfin kan bẹ tó gbà á mú bẹ́ẹ̀ ẹ máa gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí kábíyèsí 80 something ìwọ́n tó wá ń gbé irú bàbá yìí ṣe pé Ọlọ́run má jẹ́ òye àwòrán lọ́jọ́ alẹ́ ó jẹ́ yà sàmì kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ mẹ́ra pẹ̀rẹ̀ kẹ́mi mọ́yà ń tèmi bàbá gbóhùn sókè. Of those boys and girls. Well, but because they were acting entirely lawfully. Okay, Prof. No, listen, there is in this kind of situation after the folly and the criminal folly by Onitiri and the others, there is a natural reaction, and people are now saying that Nigeria are now saying things that are really not true about Nigeria.
The laws of Nigeria allow Nigerians to fight for the self-determination of their people peacefully. Well, I'll try and check. And Yoruba people who are fighting peacefully for the self-determination of the Yoruba nation from Nigeria are doing it absolutely lawfully. But do you have any expectation that President Tinubu will sit down and negotiate for the Yorubas to leave Nigeria when he is himself a Yoruba man? That is the business of the president. He will do what he thinks is good for the country. We will do what we think is good for our own nation from Nigeria. ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá yìí ọwọ́ tó o bá pàtẹ́wọ́ ò ní fi gbọ́mọ sí. ẹ wo ìbéèrè ńlá yẹn bàbá ńgbà tọ́mọ yín jẹ́ fìṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹ̀yin tẹ́ ń pẹ́ bàbá ti lọ gbowó lọ́wọ́ Tinubu ẹ̀gbọ́n tí bàbá yìí sọ àní kọ́lọ̀ ó ṣàánú yín ni obìnrin tó lọ gbélé rẹ̀ kalẹ̀ fónídìrí bó o bá fẹ́ gbalé rẹ̀ padà lọ́wọ́ ìjọba ó ní bí wọ́n ṣe ń ṣe ó lọ bá lọ́ọ̀yà Fálànà ó lọ túra rẹ̀ sí hòhò ó ní ẹ gbà mí mo ti ṣiṣẹ́ o kò jù bẹ́ẹ̀ ìwọ náà gbìyànjú ni obìnrin dáadáa ni ó jà fúnlú ẹ ó fi nǹkan ní ẹ jà èmi ò takorú obìnrin bẹ́ẹ̀ ṣùgbọ́n kò yẹ kéèyàn máa tẹ̀lé afọ́jú èèyàn tí ń lo delusion ọmọ tá ń pè ní delusion mẹ́ra pẹ̀rẹ̀ bàbá bá ń dá àbàtì lóhùn. And nobody is disputing the fact that we Yoruba are being destroyed in Nigeria. Last night, only this last night, crowds of young people called me from somewhere in Oyo State that Fulani people had invaded their village and had scattered the whole place. We cannot continue to live like that. If anybody thinks that a people like the Yoruba people will continue to live like that, you are deceiving yourself. You may pander to the Constitution. You may pander to the authorities of the land, but you cannot twist the truth out of existence. That's the thing. You cannot say you do not know that the Yoruba people are under pressure in Nigeria. Ẹ̀gbọ́n lónìí mi ò rírú rẹ̀ rí ẹ ti rí fídíò kan tí ń jà ìrìn lórí agbágbé mo fẹ́ sọ fún yín ní tẹ́ bá mọ iye àwọn èèyàn tí wọ́n pa ń Kàdúná kì í ṣe torí pé bóyá ìyá Yorùbá nìkan tẹ́ bá mọ iye èèyàn tó ń pa wo bísà tí mò ń bá yín sọ̀rọ̀ yìí àwọn òfin olóbùkún.com tán gbé kalẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ọmọ ìran Yorùbá yìí ṣàgbé tẹ́lẹ̀ Yorùbá nǹkan ti ṣe wá o nǹkan ti ṣe wá ọ̀pọ̀lọpọ̀ ní ṣáà lè sọ̀rọ̀ Yorùbá nation mọ́ báyìí kí náà ń yá bẹ́ẹ̀ ńgbà tá a gbébọn tá a pànìyàn ìwọ wá jẹ́ gẹ́gẹ́ bí onídìrí wo bí bàbá bá ń fèsì fún tí mo wí. You cannot say that Yoruba people are not being killed and killed in Nigeria. You cannot say that that a group of young men did an estimation of how many Yoruba people have been killed. They think it's up to about 29,000. You can put that way. So why are some people behaving as if you're pandering to the government and pandering to the government, to the authorities? Negates the rights of other people. It doesn't. Well, no matter how much you pander, you can tell me, oh, is President Tinubu going to sit with us and so on? It's his duty to sit with us. That's his duty. Well, the law says so. Well, we write a letter to the president. It is his duty to answer us. And he can say, no, what you are asking for, I won't grant it. But he has no right to say, he has no duty to tell us, I will not answer your letter. But sir, he has a duty to answer our letter. You raised these same issues under the Buhari administration.
President Buhari did not just ignore. Yes. He went after Sunday Igboho, and he showed that his government will not allow any kind of challenge from anybody. ṣáàrin ntábà tí wì í ẹ mò ń bọ̀ ẹ jẹ́ ń dókè lọ́hùn kẹ́ wá gbèsì tí bàbá mú mò ń bọ̀. Welcome to Yoruba Kingdom TV, built by passion. Ẹ káàbọ̀ padà ṣé ẹ rí bàbá yìí mo gbà fún jàre ẹ wá gbèsì tí bàbá mú. Rúbẹ̀nì Àbàtì ó ní ẹnìkan ń bẹ tí wọ́n ń kọ́ ẹ̀ ní Buhari ẹ rántí tó sọ wípé I'm for nobody, I am for everybody, tó ní káwọn Fúlàní ó máa bọ̀ ní igun mẹ́rẹ̀ẹ̀rin tó ń bẹ nílẹ̀ Áfíríkà. ṣé ẹ gbàgbé ṣé ẹ gbàgbé ṣé ẹ rántí ṣé ẹ rántí ṣé ẹ gbàgbé sà àṣà ṣé ẹ gbàgbé. Bẹ́ẹ̀ bá gbàgbé ẹ bá ń fi ránṣẹ́ ẹ bá mi fi program ránṣẹ́ sí èèyàn kan bẹ̀. Mo fẹ́ràn bàbá yìí pọ̀ Adéyẹmí Ọláyẹmí wọ́n ní Gàmbàrí pa Fúlàní kò lẹ́jọ́nú. Ohun tó kàn wá ni wípé Yorùbá citizen ó ṣe pàtàkì gbọ́rọ̀ wọn jáde ká ẹ mọ̀ pé ń bo mo ti rí ìkà. Àwọn tó ní làákàyè náà máa ń bá èèyàn pàdé lórí ètò. Ẹ wo bí sà wọ́n wá dá Rúbẹ̀nì Àbàtì wá ju question alágbàlagbà ó wá jù gbá bàbá àlànà gbà ó rò wípé bàbá ti old. Bàbá wa ní kúlù tẹ́ḿpà o Àbàtì kúlù tẹ́ḿpà ò bá tètè kúlù tẹ́ḿpà o Àbàtì. Ibi tí bàbá ti yarí rèé, bàbá wa dọ̀rọ̀ lẹ̀ rẹpẹtẹ. Bàbá kúkú wá fọgbọ́n yán ga ó kúkú fọ́ gbogbo ẹ̀ lójú. Ó wá jẹ́ kí Rúbẹ̀nì mà ìgbà tí Buhari tó fẹ́ wá pa Sunday mọ́lẹ̀ gbogbo yín lẹ gbọ́ ń pa ẹ̀. Àwọn òkú àwọn tán pa ní ìsìn wọn ò tí ì kó òkú lẹ̀. Ológbò wa a máa gbà á lọ́wọ́ wọn bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ bọ́n kọ̀ bọ́n fẹ́. Kúlù tẹ́ḿpà Àbàtì ẹ máa gbọ́ ohun tí bàbá wí o. Ẹ máa gbọ́ bàbá mi Kúnlé Ṣítà ẹ ò ní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. Ó yá ẹ̀yìn sòólẹ̀ bàbá ẹ dárú bẹ́ẹ̀ ni. With the president for saying nobody should want to break up Nigeria. So it's fine. That's what the president is supposed to be saying. But we who know what is happening to our people, who think that the answer is to get out of Nigeria, we have a right to put it to the president and to put it to the world. Bẹ́ẹ̀ni. That's all. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. Ẹ gbọ́ ìbéèrè tí Rúbẹ̀nì béèrè ọ̀pọ̀ ni ó máa sọ pé àwọn ò sì gbọ́ o. Ẹ jẹ́ n wá sọ kinní kan fún wa. Ìdáhùn bàbá níbí Yorùbá nation níṣẹ́ láti ṣe torí ẹ kúkú mọ̀ mí èmi òun mo analyse ìbéèrè tí bàbá dà mo ṣẹ̀ ti lédè ni. Ẹ̀yin Yorùbá nation ẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Àwa Yorùbá nation a níṣẹ́ tó pọ̀ láti ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ nation iṣẹ́ ń bẹ lóko ẹ̀fọ́n. Bàbá ní ọ̀pọ̀lọpọ̀ gọ̀rọ̀ ènìyàn ṣùgbọ́n ẹ má jẹ́ àgbàgbé àwọn tí onítìrí tó gbé dìde kí wọ́n lọ gba rédíò
ǹjẹ́ òye yé wọn? Wọ́n kàn ní ìtara fún orílẹ̀-èdè wọn ni, kò sì sẹ́bi, a ò lè dẹ́bi fún wọn náà. Ṣùgbọ́n ṣé bó ṣe yẹ kún ó ṣe é nìyẹn, wọ́n ń kánjú. Ẹ gbọ́ ìbéèrè àgbákàmọ̀ tírúbẹ̀ ní ìbéèrè lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo fẹ́ràn ìbéèrè náà púpọ̀. Ó sí àbàtì, ò ní tẹnugbó bí ọ̀wọ̀. Ẹ wo bí sà, lára àwọn tí wọ́n mú àwọn ọmọ onídìrí, ọmọ Yorùbá ló mú wọn, kì í ṣe mọ́là, kì í ṣe Fúlàní. Olúmídé àwo wọ́n rẹ́rìn, wọ́n ní irú fọ́ìsì wo ń bàbá àròpọ̀ tó lò yọ, bá ń bá ti fẹ́ jẹ́ kọ̀rọ̀ kó máa jẹ̀rẹ̀ lẹ́nu mi bí n ti fẹ́ máa ṣe, èmi náà fẹ́ máa kọ́ ni. Ẹ má bínú, ṣe bẹ́ẹ̀ mọ bàbá kan tí ń bẹ tí ń pokọ ẹ̀ ní kí ló kọ bàbá yìí, ó ti rè wàlẹ̀ àṣà báyìí. Mo fẹ́ràn bàbá náà dáadáa. Wọ́n mọ Ọláwùyí. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ kí bàbá ẹ bá ń dáhùn question yẹn kalẹ̀. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. Àgbàṣe bàbá purọ́, ẹ̀yin tá ń bẹ lórí iṣẹ́ lí ọjọ́ méjì bíi mẹ́ta sẹ́yìn, ọkùnrin kan ń bẹ, ó ta kinní tóyìnbó ń pè ayò tí wọ́n ń pè ní chess 60 hours. Ó sì ta, ó sì wíìnì. Ó lóun fẹ́ fowó yẹn, òun fẹ́ fi kówó jọ láti kó àwọn ọmọ tí ń bẹ ní tó ń rí iléèwé lọ. Òun fẹ́ ṣe, ó gbìyànjú. Ọmọ Yorùbá tí ń bẹ ń jọba Amẹ́ríkà ò lóǹkà, ọmọ Yorùbá tí ń bẹ ń jọba United Kingdom ò lóǹkà, ọmọ Yorùbá tó jẹ́ bílíọ̀nì àwọn ò lóǹkà. Ẹgbẹ́ ṣe bàbá purọ́, ara wọn lẹ̀mẹ́ tí mò ń sọ̀rọ̀, tí mò ń ṣẹnu yánmayànmá yìí. Bẹ́ẹ̀ mo tiẹ̀ jẹ́ bílíọ̀nìà, ṣùgbọ́n mo ṣáà ń jẹ̀gẹ́, mo sì ń jẹ púpúrú, mo sì ń jẹ láfún, àbí wọn ò jèlùbọ́ ni, mo sì ń mu gàárì. Ayin ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀kan gangan. Ẹ ṣé ó jẹ bàbá mi Kúnlé Ṣítà, wọ́n ní thank you Professor Banji Akintoye, ẹ pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́ o. Mo fẹ́ràn tí bàbá yìí kọ, bàbá mi Adéyẹmí Ọláyẹmí, a lè kó ìbéèrè yín sọnù. Wọ́n ní n tó ṣẹlẹ̀ sí àwọn tó tẹ̀lé onídìrí ni pé ìgbọ̀rànwara ti pọ̀ jù, wọn ò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pàmùkùrù pẹ̀lẹ́. Òótọ́ náà ni àwọn náà fẹ́ ní emotion là ń pè lédè Gẹ̀ẹ́sì, àbí bẹ́ẹ̀ kọ́ ìwàràǹwara, kéèyàn ti gìrìgìrì bọ́ nǹkan jù. Ẹ ṣeun bàbá mi, ní bàbá mi Waziri Jinadu, mo rí ń bẹ̀, ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ ọ̀dẹ̀ ònùbí. Ẹ jẹ́ ká wá wò ó, ẹ wá wo ibi tí bàbá ti yarí leléyìí. Bàbá àlànà ẹ tẹ̀ sí wọn lójú, ẹ jẹ́ ń gbọ́. You know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true.
Well, Prof. She has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Ṣé mo ṣàkíyèsí nǹkan kan. Ẹ má bínú o. Màá jẹ́ kí bàbá ibi tí bàbá ti yarí pole léyìí. Ó ní àbàtì gbọ́. Ìbéèrè tó ń béèrè bí ìgbà tá a bá sọ pé gbogbo àwọn tí ń bẹ ń struggle yìí lórí wa wà á pé. Ńgbà tí tá lọ já rédíò station gbà, àwọn èèyàn fọ́ lẹ́rẹ́ pé èmi lélẹ́yìí torí Ọlọ́run. Bó bá jẹ́ mi lọ nídìrí, ẹ bá kàn lọ kọ́ sẹkítẹ́rì àti tiyín kẹ́ ẹ máa ṣèjọba lọ. Ẹ má lọ já kan gbà. Ẹ lè kọ́ mi. Ilé tí màmá yẹn filẹ̀ éèkà kan ni. Gbogbo ibẹ̀ yẹn náà tó ṣèlú ẹ bẹ̀rẹ̀. Káti ẹ̀rí ń tẹ́ ẹ ṣe. Ẹ má lọ jẹ́lẹ̀ ìtàn ti ṣe gbà. Ẹ wá bẹ́ẹ̀ bá ṣe gúdùgúdù méje tẹ́ ẹ ṣe yáàyá mẹ́fà. Tí gbogbo ayé sọ pé tẹ wá ń gbóúnjẹ ọ̀fẹ́ ń bi tán wó palẹ̀ ń. Tàbí táwọn èèyàn wá ń gba kọ́kọ́rọ́ tí wọ́n ń gba kí náà ti ń pè é fertilizer tí wọ́n ń gba jílẹ̀ tí wọ́n ń gba nǹkan tí wọ́n ń gbẹ̀kọ́ ń bẹ̀ bóyá ẹ̀kọ́ network bóyá ilé ẹ̀kọ́ máa ṣe nǹkan kí gbogbo ẹ̀ máa lọ mìnì jọ̀jọ̀. Àwọn nǹkan báwọn lèmi rò pé ó yẹ nítorí pé ńgbà tó ní tìrí bá mi tó pé ó yẹ ká ṣe nu. Ìgbà tó wá di jagunjagun ọ̀sán gan tó wá lọ kó bá àwọn ọmọ ọlọ́mọ ni o. Ẹ wá mọ nǹkan tó jẹ́ kí n stop n tí mò ń play yìí. Bàbá yìí ńgbà tí wọ́n bú bàbá yìí ò fẹ́ kan bú wọn padà. Ó láwọn ọmọ mi ni wọ́n. Ọmọ mi ni wọ́n. Bọ̀ ó ńgbà tó wá ṣe é dójú ẹ̀ tó ti dọ̀rọ̀ oníbọ̀ndé bàbá yẹrí. Àríkúyẹrí ń bàbá àlànà. Bàbá ẹ bá ń dábàtì lóhùn. Now this year they are attacking the entire government of Ibadan and so on. No. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. You cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria. Also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Our fathers in Afenifere are doing the right thing. Talking about restructuring so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use
and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody's talking about that. Nobody's talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you. Bàbá yarí, bàbá fẹ́ sọ pé kí ló dé tẹ̀yin journalist tàbí pọ́nrọ́ lẹ́wọ́. Ẹ jẹ́ kí n bá bàbá gbé ọ̀rọ̀ náà síbi tí bàbá fẹ́ gbé sí. Kí ẹ mọ̀ pé àwa ò lè polójú, bàbá ti dàgbà. Kí ni báwo lọ̀bọ ṣe sorí tìǹà kí ò ṣe? Láwọn local government kan ní apá òkè ọya, àwọn Boko Haram ti rí fúlàgì wọn mọ́bẹ̀, ẹ̀ ń pariwo onídìrí. Àwọn local government tán gbà ń bẹ̀ ń kọ́ láwọn apá òkè ọya. Lẹ́nu lọ́lọ́ yìí, wọ́n lọ síbì kan tí níbi Niger Delta nílùú kan bẹ̀. Kí làwọn àmì kí ni wọ́n wá lọ, kí náà lọ ṣe àmì a máa dá lọ ṣe píṣkì ni. Nítorí pé ẹ fẹ́ lọ luwò, ẹ fẹ́ lọ jépo kó. Ẹ wá gbèjà apá kan dápá kan, wàhálà dé, ẹ lè sọ tẹ́ lọ ṣe bẹ̀, ẹ wá lọ bẹ̀, ẹ lọ bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi. Kí ni àwọn agbésùmọ̀mí Fúlàní ò tí ì ṣe tán? Ẹ lè go after them, ṣùgbọ́n ẹ lè go after them nílùú Delta. Ẹ lè go after ẹnìkan tí wọ́n ń pè ní Sunday Igboho. Ẹ lè go after àwọn ọmọ kékèké tí wọ́n kàn kó aṣọ kámò kọ́ lọ́rùn. Ẹ lè mú wọn. Àwọn táàbùsì tó ti pa ẹgbẹ̀lẹ́gbẹ̀, àwọn gallant soldiers wa kọ́lọ̀ wọ́n fọ̀rùn kẹ́ wọn tán yàtọ̀ sọ́tòru. Ẹ rí wọn mú. Àwọn tí wọ́n kó ọmọ almost 300 ní broad daylight, owó lẹ lọ gbé fún wọn, ẹ kọ́ ọmọ fún wa, ẹ dẹ̀ rí kankan arrest nínú wọn. Ẹ jẹ́ gbẹ́gbẹ́ àwọn irọ́ burúkú ń bẹ lẹ́nu àwọn èèyàn wọ̀nyí. Irọ́ burúkú ń bẹ. Bàbá ẹ pẹ́ fún wa Abati. Jẹ́ kí n release ọjà kí ló fẹ́ gbé lọ bàbá. The last question torí mo máa kíkẹ́ kó nu studio mi. Self-determination that you recommend. You are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Aha! Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Tite told us in his... We don't quarrel with the president for saying nobody should want to break up Nigeria. So it's fine. That's what the president is supposed to do. Gbogbo èèyàn, ojú tèmi fi wò ó, analyzation tẹ̀mẹ́nu. Ẹ jẹ́ kí a kí bàbá kọ́lọ́n kó dẹ̀mí ẹ̀ sí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jà fúnlẹ̀ Yorùbá lágbára lọ́wọ́ Olódùmarè, ìjì burúkú ò ní wọlé wa. Ẹ wo bí ìjà ń ṣe kò tako òfin. Ẹ̀yin tí ẹ sì kù tí wọ́n rán níṣẹ́ tẹ̀ tòrutòru, mo bẹ̀ yín, ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ìyá tí property ẹ̀ sì ń bẹ lọ́wọ́ ìjọba tán ti gbẹ́sẹ̀ lé, Ọlọ́run ó fòfòrò ẹ̀mí. Ọlọ́run fòfòrò ẹ̀mí o. Nítorí n ò lágbára tí mo lè fi bájọba jà, ṣé n bá lọ bá ẹ gba property ẹ padà. Ṣùgbọ́n ìfẹ́ ìlú rẹ ló ní. Ṣùgbọ́n ń jọ míì bírú wa èyí tá a bá ń sọ̀rọ̀, gba ọmọbìnrin ti dé kò ju ọ̀sẹ̀ mẹ́ta, mo gbé wá sórí program ńgbò tó ti yà bàrà. Mo sì bá bàbá àlànà mo kìlọ̀ ńgbà náà gbọ́n ò gbọ́, nítorí pé ìtara abiyamọ ló mú bàbá. Ara wọn tó jẹ́ pé ààwẹ̀ ni wọ́n fi kú lọ́lọ́ obìnrin tá a wí yìí. Ara wọn tó jẹ́ pé ó ti di sóònù ẹ̀kú fún wọn òbítíbitì owó. Ara wọn tó jẹ́ pé bí àwọn ọmọ wọn tó ń bẹ ń hámọ́ bí wọ́n ṣe bọ́nú ẹ̀,
àdúrà ni wọ́n ń gbà báyìí. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o, ẹ̀yin ìjọba Nàìjíríà, àwọn ọmọ wọn yẹn ò dá kan mọ̀. Ẹ bá fọn ẹgbẹ́ ọmọ kékeré ń, wọ́n ní òun lọ gba fọ́ọ̀mù kó ń join. Wọ́n sì wá ìwàásù tán wà fún ǹjẹ́ tọ́mọ ẹlòmíì bá gbọ́ ṣé ó tún lè tẹ̀lé irú struggle yìí. Ẹ má jẹ́ á ba nǹkan jẹ́. Àmúkùrú pẹ̀lẹ́ ni wọ́n fi ń pa. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé alànà ti gbowó lọ́wọ́ Tinubu, ṣe ẹ gbọ́ o, ẹ gbọ́ láyé ọ̀rọ̀. Ẹ má ṣèbínú ọ̀rọ̀ tí mò ń sọ. Bẹ́ẹ̀ ni bàbá mi Adéyẹmí is quite unfortunate. Ó bà ní nínú jẹ́. Òun lẹ́ ṣe fi rí nínú ọ̀rọ̀ mi. N ò fẹ́ ká máa pínra wa, ká tọ̀, ká rìn, ká pọ̀, ká lágbára. Òun lèmi fẹ́. Ẹ̀yin wá wò ó, energy àwọn tó tẹ̀lé onídìrí àtonídìrí, energy àwọn tó tẹ̀lé ààrẹ Gani àti Gani, energy àwọn tó tẹ̀lé Ìgbòho àti Ìgbòho, energy àwọn tó ń tẹ̀lé Victor Taiwo àti Victor Taiwo, energy àwọn tó tẹ̀lé gbogbo àwọn tí wọ́n máa lè máa dá ọkọ̀, energy àwọn tí ó tẹ̀lé Afẹ́nifẹ́re àtàwọn Afẹ́nifẹ́re, energy gbogbo ọba Yorùbá ká wá pàápọ̀ nígbà tí Tinubu ń bẹ̀ǹbẹ̀. Tinubu ò ní ṣọ́ọ̀ṣì. Àṣewà máa sọra wa dọ́ máa wùsá. Èpè búkú. Bàbá kan fi ọ̀rọ̀ kan jáde tó bà mí lẹ́rù pọ̀. Ẹ jẹ́ n wò bóyá màá rí i. Bàbá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn. Bàbá yìí sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ó lágbàá pọ̀. Ó tú òbítíbitì àṣírí bí ó ṣe jẹ́ pé oògùn ìkà òkò ni wọ́n sọ tán wọ́n lọ sọ̀kò ni sí kinní kan lókè ọya. Wọ́n wá fi tú àárín Awólọ́wọ̀ àti Akíntọ́lá, wọ́n fi tú àárín àwọn méjèèjì, wọ́n fi tú ká. Bàbá yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ ilẹ̀kùn. Ó wá ní ẹ jẹ́ n wò ó bóyá ẹ máa gbọ́n bì í. Jẹ́ n wò ó. Ọ̀rọ̀ pọ̀ mẹ́rin, ṣùgbọ́n inú mi dùn pé fún wa ní àǹfààní ètò yìí. Gbogbo tó yẹ Yorùbá tó bá jẹ́ jẹ̀mú ọmọkọ àtọmọlúwàbí, ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ àná. Ẹ bá gbàgbé wọ́n ní àlè rẹ ní bá ṣeré o. Ẹ jẹ́ kí n ṣe báyìí torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bàbá yìí kan gbòǹgbò nínú àwọn tí wọ́n ti ń jà. Yorùbá nation ti ń bẹ tipẹ́tipẹ́. Kánìkan mọ̀ pé gbàmọdé ìgbà yẹn náà ṣe kinní kan. Kí ni ọ́? Kí lọ já mọ́? Yorùbá nation struggle Yorùbá nation ti ń bẹ ojú. Ẹ má jẹ́ àtẹ̀ra wa. Ẹ wò bí bàbá Àlànà sọ̀rọ̀ kan nínú interview tá a ṣẹ̀ṣẹ̀ wò tán tá a ṣe lónìí town hall meeting. Ṣẹ́yìn wò ó bẹ́ẹ̀ bá ti wò ẹ lọ wo Yorùbá nation, ẹ lọ wo Yorùbá Kingdom TV. Ó lágbára ó kà mọ̀mọ́. Àbá ní àwọn kan ti ń jà tó jẹ́ bàbá ń bọ̀ l'Amẹ́ríkà láìpẹ́ yìí o. Ẹ máa múra. Bàbá ń bọ̀ l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹni mi sọ. Àwa gbé bàbá wá sí Amẹ́ríkà níhìn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá yìí. Èmi ò ní copyright o sí fídíò tí mo fẹ́ play yìí. Èmi ò ní o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti jọmọ́ ti Yorùbá wọ́n lò ó. Ṣùgbọ́n kó tó di pé mo lò ó, mo gbọ́dọ̀ fi ìwé kan jáde. Ẹ̀yin èèyàn ẹ ní sùúrù, má gbé jáde. Ẹ kúkú mọ̀ mí tí mò ń ṣe o. Ẹ máa gbọ́. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Àgbákàmọ̀rọ̀. Òun lèmi fi ń bá Gani sọ̀rọ̀, tí mò ń bọ́ ní tìrí wíjọ́, tí mò ń bá àwọn Afẹ́nifẹ́re, tí mò ń bá fa sùúrùtù, tẹ́mi bá àwọn ọba sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ yìí, ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àná. Ẹnìkan ṣe kinní kan, ẹ gbàgbé. Àwọn ọmọ tó tẹ̀nú ní tìrí, ẹ gbàgbé. Ara ló ta wọ́n. Ìwàràǹwàrà ni. A ò ríro eléèrí. Àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ níjọ́. Ẹ gbàgbé gbogbo ẹ ṣe ṣẹlẹ̀. Ká kórajọ kádì kan, ká jà kádì kan. Èmi mo tó báyìí, èmi mo dà báyìí ló bọ́ ọmọbìnrin ọ̀hún jà. Àfàìmọ̀ kó má jáwọ́ ló ti ọmọkùnrin pa níjọ́ kínní àná ní 1993. Òyìnbó ń bẹ lẹ́yìn yín kínní kan. Irọ́ ń gbogbo ẹ̀. Òyìnbó ayé wọn ti ta bí kòkó ojú.
wọ́n jọ lọ Kaduna níjọ́ Friday yẹn. Okay. Private secretary premier wọ́n jọ lọ ní. ọ̀rọ̀ pọ̀ mẹ́ o ṣùgbọ́n inú mi dùn pé fún wa ní àǹfààní ètò yìí o gbogbo tó yẹ Yorùbá tó bá jẹ́ genuine ọmọkọ àtọ̀runlúàbí ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ àná tẹ́ ẹ bá gbàgbé wọ́n ní a lè rẹ́ni bá ṣeré o oníkálukú ló ní tiẹ̀ o ọlọ́dẹ nìkan àgbọ̀dọ̀ dájọ́ ẹnikẹ́ni. ṣe gbọ́ ẹ gbàgbé gbogbo bóyá ṣẹlẹ̀ àwọn ọmọ tó ń kọ́ àwọn ọmọ kan ṣe kinní kan àwọn kan ti ṣe pé àwọn kan jẹ́ Gani ìkan ń bùgbòho ẹ gbàgbé ara lè ń ta gbogbo wa ṣùgbọ́n ká dáwọ́ gèrègèrè ká dá dúró ká ẹ já ríbi lọ ẹ gbọ́ nǹkan tí bàbá Lékan Àlàbí sọ àwọn ògbóná gbòǹgbò àwọn tó ń bá bàbá wa Jákàndé tó ń bá bàbá wa kí ló kọ ẹ bàbá tó ṣe Anthony General ní tó ń pa nìbàdàn àwọn nìyí. tẹ́ ẹ bá gbàgbé pé Akíntọ́lá ṣe báyìí Awólọ́wọ̀ ṣe báyìí Bọ́lá Ìgè ṣe báyìí Adélabú ṣe báyìí ọlọ́mọ ẹ̀kan máa da Yorùbá ní kí ni tó máa ń da màálù yẹn kí ló máa ń pè sanda ọlọ́mọ ẹ̀kan máa dà wá pẹ̀lú sọ̀ndà. Forget the past. Ọlọ́run gan sọ forget and forgive. So if you are forgiven, don't refer to the past again. Let us start on a new slate for the advancement of Yoruba nation. Ẹ wo bí tá a bá ti wà. ṣe gbọ́ for the advancement of Yoruba nation. àwọn tí ń bẹ lẹ́nu ẹ̀ ti pẹ́. Nísì ká ní wọn sọ kó ṣe ìtàní sáàrin Ọbáfẹ́mi àti Ládòkè Western region first in Africa first in Guinea first aláwọn British sọ pé action group the best organized political party in Africa and the Western Nigeria government led by Ọbáfẹ́mi Awólọ́wọ̀ and later Ládòkè Akíntọ́lá high flyer. High flyer. Look at ní free education Awólọ́wọ̀ àti Akíntọ́lá yẹn wọ́n rí pé gbogbo ọmọ kọ́ ló ṣe máa ní intelligence sùkúù so tí agbára àti ọpọlọ Yorùbá lọ sí grammar and high school you go to modern school you spend 3 years from there you can now go to vocational institutions such as Cooperative College LLA, School of Survey Ọ̀yọ́ Aláàfin, School of Agric Àkúrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ní military government Ọbásanjọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ gbogbo ẹ̀ ló fi tipátìkúkù gbà. ẹ gbọ́. Jẹ́ni àmọ̀díẹ̀. Why don't you establish your own or pay compensation to Western region or people of Western state? You forcibly took over WNTV, WNBS, the first television in Africa, Cooperative College, School of Survey, Ọ̀yọ́, many institutions funded by Ọbáfẹ́mi Awólọ́wọ̀, sustained by Ládòkè Akíntọ́lá. There is this Coca Commission of Inquiry. Only on the first Commission of Inquiry. Ìpè ara iṣẹ́ tí wọ́n ṣe. ẹ jẹ́ kí n kú òun bẹ̀ yẹn mo fẹ́ fi kinní kan máa lọ. ṣáàrí bá a bá tètè ká ṣera wa lọ́kan wàhálà ń bọ̀. Fúlàní lẹ rí Ṣáínà wọ́n ti gbàgbóró kan. Ǹjẹ́ ẹ lè dánwò nílùú mo lọ Ṣáínà dáadáa. Bí bàbá ńlá kó ẹnìkan dáa kó wá ríra ẹ gbọ́ nǹkan tọmọkùnrin sọ nílùú Àbújá. Wonders shall never end. There is this supermarket I saw online. It's a Chinese supermarket. They have like Chinese stuff inside, food, ramen, and things. So I wanted to go there and check it out. And on going there, they told me at the gate, the security people told me the supermarket is strictly for Chinese people. If you are a Nigerian, you cannot go inside. You cannot buy anything.
This supermarket is there in Abuja, in Nigeria, and a Nigerian cannot enter. This is a joke. So that means the Chinese guy has more rights than you here in Nigeria, because he can enter anywhere you want, everywhere. There's no place that you cannot enter. But you, there's a market you cannot enter. It didn't shock me. I recorded a video, but because it was by the road, there was so much noise, so I had to do this other video. Let me show you the place. You see, that's the gate, and that's the supermarket. Wahala. So I'm going back to our local supermarket because they say I cannot enter. Here in Abuja, me a Nigerian, I cannot enter a place. Go and try this in China and see. Open a place. Wọn bí bàbá ńlá ẹnìkan dá wọn ò tiẹ̀ nígbà kó ní business ńbẹ̀ ni ní ìlú Nàìjíríà. Ẹ rí wípé Nàìjíríà tí àbá ti ń defend Nàìjíríà ò níbi kò lórí kò nírùn kò àwọn wọ́n gbìyànjú. Bọ́lá Ahmed ń gbìyànjú lẹ́nu lọ́lọ́ yìí. Bàbá àlànà sọ ń bẹ wọ́n sì ń sọ fún pé àwọn àbàjọba ìjẹ́ àwọn á wá ṣe kinní kan àwọn á ṣe gbá kan àwo kan ìwòkó bàbá àṣàsùn tó ṣe ó sáré gbé kinní kúò nílùú Àbújá wọ́n sì ń pariwo wọ́n gbà pé àwọn làwọn ní Nàìjíríà. Ẹ má jẹ́ ń tàn yín, ewu ń bẹ lóko lóńgẹ́. Ẹ̀yin ni ká béèrè lọ́wọ́ ẹ̀ Mr. Wálé. Next step ẹ̀yin ní ká ẹ̀yin bẹ́ẹ̀ bá lọ́gbọ́n ẹ̀yin mú wá, ẹ má máa béèrè èmi náà lọ kí n béèrè lọ́wọ́ yín ni àjọ ń ṣe é ni. Yóò dáa fún ọ gbogbo ẹ̀yin tẹ́ ń jáde lọ lónìí ẹ̀ ní jáde lé ikú àti àrùn lọ́wọ́ o. Ọfà ò ní bà wá, ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni wípé ẹ máa fi eléyìí kẹ́ máa fi ṣèlọ o. Fídíò yìí. I dare to tell this nation today that this is the problem. This constitution can never give us progress. This constitution can never give us peace. This constitution can never give us unity. And unfortunately, most of us in this National Assembly, we don't have the spine to face what we need to give this republic to have peace and progress. What do I mean? This constitution has 68 items. 68 on the exclusive list. This constitution has only Check out.